Jesu Christ. Michael Bimo. Olorun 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 agbaye. Agbe oga asoro go le nkan sugba pe ki o baye wa. Aso gbogbo ton wakati a ti fe ma lo. Aye iku aye arun ko ma se si sile fun wa. Ami Jesu. Aye accident ojiji ko ma se si sile fun wa. Gbogbo àwọn ọmọ ìjọba tó wá láti ọ̀nà jíjìn olú Ọlọ́run pa ọ̀nà mọ́ fún wọn. Ogun accident bá wọn fi bú lójú ọ̀nà. Ọ̀nà kó má ṣe di ìgbẹ́ mọ́ wọn lójú. Ojú igbó kó má ṣe di ọ̀nà mọ́ wọn lójú. Ayọ̀ ìgbàlà rẹ̀ jẹ́kó jẹ́ títí wa. A ṣe gbogbo tán lọ́sẹ̀ yìí olú Ọlọ́run. À ń wọnú ọ̀sẹ̀ tuntun náà lọ. Ṣé ní ọ̀sẹ̀ ayọ̀? Ṣé ní ọ̀sẹ̀ ìbùkún? Ṣé ní ọ̀sẹ̀ ìgbéga? Gbogbo ibikíbi tí a bá kàn kò sí olú àkànṣe fún wa. Gbogbo ibikíbi tí a bá wá ìrànlọ́wọ́ dé ka bójú rẹ̀ àwọn ìpàdé. Gbogbo ibikíbi tí a bá nà pa àdúrà wá sí èsì ayọ̀ ni kò jẹ́ kó dúró. Olú ìjọ àwọn tí wọ́n ti ṣe tí wọ́n tó ń retí èsì ayọ̀ ní kò jẹ́ gbogbo ọlọ́run. Gbogbo àwọn tó tún wá wojú rẹ láti kówé náà wọlé ní wákàtí àti ọlọ́run àfihànlẹ̀ ọlọ́wọ́ bàbá mi àti ọlọ́run mi bó ṣe wù tí ó gùnlẹ̀ kó rí ìwé pé ní ìwé òpin ní olúwa sáì sọ̀rọ̀ wọn ni wọn ṣe àfi sí ọ̀rọ̀ wọn olú ọlọ́run ẹlẹ́dà kán lè wá gbégbá ọpẹ́ a ó máa yan ọlọ́run a ó máa gbé ọ̀gá Jésù Kristì olúwa wa. The love of God, the fellowship of the Holy Spirit, continue to abide with us. We are going to the world. Father Lord, continue to protect and guide us. When we shall be converging here this Sunday, let us all have the focus and glorify your word. Through Jesus Christ, our Lord and Savior. Amen. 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 In Jesus' name we pray. Seven mighty hallelujah to the four corners of the world. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Glory to God. Hallelujah, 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 hallelujah. Hallelujah, hallelujah. Travel, she's like, this time I'm going. Okay. Yeah. Makes sense. Yeah.